Now is the news read by King Sunny Ade. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ mo tọ́pẹ́ lọ ojú òní tì. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dára síbi àsìkò yìí. Mo á fi yé yín pé ẹ̀yin gangan láṣọ yìí mi. Ọlọ́run ní kẹjẹ fún mi. Ènìyàn bóni lára já ṣọlọ. Ènìyàn láṣọ yìí mi tí mo fi múra. Golden Beats láti iléeṣẹ́ Báyọ̀wá International. KSA Golden Beats ìdánbẹ oríta náà òun mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ pàdé ẹni pàdé yìí sí burúkú. Golden Beats lọ́ra VCD Golden Beats látọwọ́ Sànníra Aládé bó bá ti dé Báyọ̀wá International Limited ní gbogbo ilé ìtajà ọ́díò VCD ẹ̀yìn bá parí tiẹ̀ ó lọ sí ni. Ìfọ̀rọ̀júmi tó rọrọ̀ pẹ̀lú kábíyèsí ọba orin ọba eré ọba ọ̀rọ̀ ọba èdè ọba ìlú ọba àgídìgbò ọba àkúbà ọba àlùmọ́lẹ̀ ọba dùndún ọba àyáàlù ọba bàbáàlù. ọjà kọmọlédè ọba jọba lọ lágbo lé orin ọba ṣẹ̀kẹ̀rẹ̀ ọba clef ọba keyboard ọba fèrè ọba ẹ dákun mo bọ́ bá jókòó pọ̀ mo bọ́ bá jẹun mo bọ́ bá mu. retí ẹlẹ́yà mi o wọ́n retí ẹlẹ́yà mi o lójoojúmọ́. gbọ̀gbọ̀ èlò tó ń lo marcus ni àbí. omele akọ. no mo ń gbọ́n microphone jẹ́ kí microphone mi gbogbo. ayé ń retí ẹlẹ́yà mi o wọ́n retí ẹlẹ́yà mi ò lójoojúmọ́ wọ́n ti kóra wọn jọ ò láti pẹ̀gàn mi. èmi náà já wàá ṣe bẹ́ẹ̀ àti bàbá ìyàbọ̀ ló ṣe kó bá mi. lórí ọkọ. ìyàwó nílùú ni ètò ṣe àwọn olówó ààrẹ bàbá ìyàbọ̀ ló dá. ayé ń retí ẹlẹ́yà mi o wọ́n retí ẹlẹ́yà mi ò lójoojúmọ́ wọ́n ti kóra wọn jọ ò láti pẹ̀gàn mi wọ́n ní mi ò mọ̀jú ilé àdúrà lójoojúmọ́ wọ́n rí mi lọ́nà ilé àdúrà wọ́n máa pẹ̀gàn mi wọ́n ló tún ti ń lọ wọ́n ní èmi olójú rogodo bí iná ọkọ̀ olójú gbèsè. orí yín dà orí yìí ò gbèsè ojú yìí ò rogodo bí iná ọkọ̀ alẹ́. Gbẹ̀ngà Adéwùsì ní ká ṣọ́tọ̀ ká má kọrin. ẹ máa kọrin mò ń bọ̀ ẹ máa kọrin ẹ jẹ́ àtúnmọ̀ láti bẹ̀rẹ̀ ẹ jẹ́ àmú láti olórí gbèsè. o ṣe bẹ́ẹ̀ mọ́. olórí òkú ẹnu mi àgọ́. gbèsè wa ni. wọ́n lé mi olójú rogodo bí iná ọkọ̀ olójú gbèsè ẹ̀wà wo níranù ajẹ́ ìyàwó máa tún ti ń lọ láìla wọn tún máa bú mi pé bàbá àdúrà rọra máa gbẹ̀sẹ̀ ìwọ náà ń bá wí yẹn ò Ọlọ́run rẹ wúwà máa wò mí níran máa jẹ́ kógun ayé bò mí mọ́lẹ̀ jẹ́ kẹ́nu mi gbọ̀rọ̀ lójú ọ̀tá mi yẹ́yìn lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá lójú rẹ lẹ́gàn bàbá pọ́n mi lé lójú wọn dákun dá mi lọ́lá lọ́pọ̀lọpọ̀ èyí ni mo fẹ́ o Ọlọ́run mi dákun wá gbé mi níjà o nítorí pé ìwọ ni kì í dojú tì mí torí wọ́n ṣèbó ti tán yányán wọ́n ṣèbó ti parí ọ̀nà tó ló wá gbégbà ó tún jẹ́ ọ̀nà ìyanu ẹ wò ó ẹ tún wò ẹ wo léèsì ẹ wò léèsì wọn ni kó má wọlé mọ́ ní Báyọ̀wá wọ̀ yìí ẹ wò ó ẹ tún wò ọlá ò tán ọlá kù sẹ́yìn jaburata ọlá ò tán ọlá kù síbẹ̀ o jaburata ọlá ò tán ọlá kù síbẹ̀ jaburata mo bójú wo wájú ọlá ń bẹ jaburata ọlá ò tán ọlá kù síbẹ̀ jaburata mo bójú ẹ̀yìn ọlá ń bẹ jaburata òkè ló bójú ẹ̀yìn bá mo bójú ẹ̀yìn ọlá ń bẹ jaburata ọlá ò tán ọlá kù sẹ́yìn jaburata. ohun yẹn nìyẹn èdè yẹn nìyẹn
ọ̀rọ̀ yẹn nìyẹn. Báwo lẹ ṣe lo àlùyọ yẹn gangan náà? Rẹ́kọ̀dù wo lẹ fi lo àlùyọ? Tàbá ní ká sọ ní àlùyọ excuse me, ibi tí èdè Yorùbá wà ní àlùyọ oríṣiríṣi. Ẹni tó lu àlùyọ ní ẹni tí Ọlọ́run dá lọ́lá tó jẹ́ pé títí ayérayé á ṣì wà ń bẹ ni. Ṣùgbọ́n à ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba adẹ́dàá ọba ṣẹ̀dá àti kan máa kú ọlọ́gbọ̀wọ́ tí ń yọ mẹ́rin lọ́fìn kó jẹ́ ká lè lùyọ. Àlùyọ kò dàbí àlùyè. Àlùyè ó yàtọ̀ sí àlùwọlẹ̀. Ọlọ́run jẹ́ ká lùyọ, Ọlọ́run jẹ́ ká lùyè. Àwọn rẹ́kọ̀dù oríṣiríṣi tí mo ṣe wájú Ọlọ́run àti mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ ìfẹ́ mi ì mọ̀ eléyìí tó jẹ́ àlùyọ, ṣùgbọ́n mo sì ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mò ń lùyè ṣebí mi náà ni. Nígbà kan tó ní Sunny Ade kú, Sunny Ade náà ò dẹ̀ kú. Àdúrà tẹ̀yìn èèyàn ń gbà fún mi, àdúrà ló ń gbé mi ró, èmi náà ni. Mi ì mọ̀ eléyìí tẹ́ ẹ mú nínú àwọn rẹ́kọ̀dù mi tẹ́ fi sọ pé àlùyọ lélẹ̀, torí àti bẹ̀rẹ̀ náà ẹ bá bẹ̀rẹ̀ rí Sunny Ade lọ sọ́nà lọ wòran, Sunny Ade lọ sọ́nà lọ wòran, ibẹ̀ náà lẹ ti máa rí Sunny ti dé ẹ̀sìn mi ariwo pẹ̀lú rẹpàjá, ibẹ̀ náà lẹ ti máa sweet banana sweet banana so kí ni mi ì mọ̀ sweet banana sweet banana. Tó ń bá sọ pé orin tá a fi mú táwọn orin tá a fi mọ́de ẹ bá kọ́ sí láti sí. True confession. Ó bá jù. Ọmọdé yìí ò lè pa mí láyò fọ́sùkàǹgbàgbàjò. Sweet banana sweet banana. Wọ́n lọ́mọ tẹ́ fi ṣe sweet banana nínú fídíò. Ẹ gbọ́ irọ́ ní àbúrò. Ṣé gbogbo àwọn tó kó sínú fídíò yẹn a jẹ́ pé gbogbo àwọn tó kó sínú fídíò yẹn àti kúkúrú àti gíga àti ńlá àti gbogbo ẹ̀ àtọ̀rọ̀dà àti ilẹ̀ pa gbogbo ẹ̀ ìwọ ló dẹ̀ fún ọ lórúkọ. Mo rántí ìjọta akí ẹ̀ tí mo rí àwọn olóko sórí fàrándà tó ní àwọn amúṣẹ́yá. Ẹ̀rí wọn lórí fàrándà. Ẹ̀rí àwọn amúṣẹ́yá ni. Ẹ̀rí wọn lórí fàrándà. Ìbéèrè lórí fàrándà ẹ̀ ni fàrándà àbáwọnú ilé ẹ̀. Bàmí àgbàlagbà. Kábíyèsí. Gbẹ̀ngà Adéwùsì. Bàmí Adégẹyè orí sweet banana tẹ ẹ iná pọ̀. Iná ẹmú nọ́mbà yẹn gangan tó lórí ibi tí mò ń bọ̀ gangan ni ẹmú láti bẹ̀rẹ̀ o. Ìwọ ni. Iná pìtì. Ìwọ náà ló mọ ọ̀nà. Ẹmú nọ́mbà yẹn láti bẹ̀rẹ̀. Iná pìtì. Iná pẹlẹbẹ. Àárọ̀ la wà yìí. Aláàárọ̀ la wà yìí. Kò ṣeé pè kò ṣeé kọ lórí kò ṣeé. Ìjọba ní iná pìtì, iná kabiti, tàbí iná pìtì, iná ṣọngọrọ, iná pìtì, iná yakata, iná pìtì, iná gbìngbì, iná pìtì. Jẹun tí ó dá. Ó bá mi jẹun tán náà. Ẹ tẹ̀síwájú. Ọwọ́ bẹ̀rẹ̀ talẹ́ ò ní àyàtọ̀ ìdájí ò ní ṣe é kó kájọ máa yàtà yá yóò yá bọ̀dá ẹgbẹ́ ńlẹ̀. Ẹgbẹ́ ńlẹ̀. Ibi tó fẹ́ lọ sí. Orí wo lẹ mú débi tẹ́ ẹ fi sọ pé mi ò ní jẹun tí ó dá kí n lajú mi sílẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ orin yìí mi ìṣe àní á ti ṣí jójó àìgbóhun tẹ́ ń kì í kọ́ bí ara sí nǹkan tẹ́ ń kọ́ ó níbi tí mò ń rè o. Kí leléyìí o ẹja ọsàn kí leléyìí o ẹja ọsàn. Ṣe rí bẹ́ẹ̀ ṣe dramatize ẹnu kínní ẹ̀ gangan ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Cut roll tape action. Kò sínú agreement wa. Ó dà. Interview lásán kò sínú agreement wa interview ni àwọn bàbá òṣèré kankan gbogbo àwọn lónìí kan tí a ṣe wọ̀nyẹn ó bá jẹ́ bẹ́ẹ̀ ní ká kókó kí kókó fẹ̀yìntì ó bá jẹ́ lèmi ló ti bá mi sìn bá ti lọ bóyá mo sáré lọ wẹ̀ mo waste àtọ́rí pé Ben Bruce fún wa ń bí ní kí
kí ló dé pẹ̀lú orin àwọn olórin táìmì ẹsẹ̀ àká. àwọn dáhùn fóònù àwọn fóònù tó o bá ó ti yẹ kó o sọ fóònù yẹn nù kó o ra fóònù gidi ṣàánú mi ọwọ́ ń ro mi tó gbé sétí ṣàánú mi ọwọ́ ń ro mi ó ti tóbi jù paraba. ká padà sórí kí leléyìí. kí leléyìí o ẹja ọsàn. kí leléyìí o ẹja ọsàn. ẹlẹ́ja tútù ṣọkọ yọkọtọ. ẹja tútù ṣọkọ yọkọtọ. mi ò ní jẹun tí ò dá kí n lajú mi sílẹ̀ kí n wá fi ṣàkóró ṣàpọ́nlé. wàláyé níbi òbúrò mi ẹlẹ́ja tútù gbé wá orú dédé. ta ló rí dédé kí ló fa sábàbí yìí nígbà yẹn. nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé gbogbo èèyàn tí ó bá ń kọ téèyàn máa ń kọrin ẹ kọ orin tó máa wúlò fáwọn èèyàn. òun ni mo ṣe kọ pé bí ìgbà téèyàn sọ pé ẹ jẹ́ akọrin ìfẹ́ tábà máa kọrin ìfẹ́ ẹ ní láti kọ orin tó jẹ́ pé ó máa wúlò fáwọn èèyàn kì í ṣe dandan kó jẹ́ ìwọ ni nǹkan tó rí ló fi ń kọrin torí pé òun láti wo àwọn tó ń ra rẹ́kọ̀dù tó fowó wọn ra rẹ́kọ̀dù wá sílé tó ń dẹ̀ ń gbọ́ tó ń jó tó máa ń plé ẹ̀ àwọn náà ń lò fún ọ̀rọ̀ ìfẹ́ tiwọn ni èmi mo wà ń sìn ní ẹja tútù jẹ. àfẹjà gbígbẹ. mo lè jẹ ẹja gbígbẹ. ẹja kíkà originally ẹja tútù jẹ. mo ti dẹ́kọ̀ yẹn sí ti lọ bí ogójì ọdún. ẹ pé gbogbo àwọn ẹja tó náà máa ń sín gbẹ́rẹ́ sí lára yẹn kò ṣiṣẹ́ dé sàkánì. èmi ò rẹ́jà tó ń sín gbẹ́rẹ́ sí. bóyá wọ́n ti sìn wọ́n ti yán lọ́wọ́. àwọn ẹja àrọ̀ tí onípẹ̀pẹ̀ nǹkan kan wọn. ìgbà tí mi ò mọ̀ ọ́ jẹ́ èèyàn ní ẹni méjì òun padà náà rọ bí mi ò bẹ́ẹ̀ tó bá mọ̀ pé òun purọ́ bẹ́ẹ̀ ni tó ń purọ́ fún òbá mọ̀ ẹni tó ń pa náà mọ̀ mò ń sọ because gbogbo àwọn fans mi ni mo ń gbọ́ mo rẹ̀ ṣe ń bá wọn sọ tó ń wò mí nínú ilé wọn mọ̀ pé ó tọ́ bẹ́ẹ̀ ni mo ń sọ sẹ́rí orin ìfẹ́ oríṣiríṣi n tó lè play nínú ilé tínú ẹ̀ á máa dùn sẹ́ni tó nífẹ̀ẹ́ sí tẹ́ni tó nífẹ̀ẹ́ sí máa dùn sí ẹ̀. lásìkò tí tọkọ-tìyàwó wà kì í ṣe òdìgbà tàbí bọ́ àwọn ọ̀dọ́kùnrin. ó dàbí nígbà tá a sọ pé kí lélẹ́yẹ ẹlẹ́ja tútù sọ́kọ́ yọkọtọ mi ò ní jẹun tí ó dá kí n lajú mi sílẹ̀ kí n wá fi ṣàkóró ṣàpọ́nlé níbi òbúrò mi wàá máa rí fáàsì ìbá àti ẹ̀ má mẹ̀já sí ìbá àti ẹ̀ mọ́mọ́ nǹkan jẹ́ wàá rí fáàsì pé níbi tí ẹni tí mo nífẹ̀ẹ́ arẹwà téèyàn nílé bó ṣe wà ní. ìyẹn orin ìfẹ́ kìíní ẹ fún mi lórin ìfẹ́ yín kan sí ó níbi tí mò ń bọ̀ torí gbogbo àwọn ibi tí ẹ̀ ń fi orin touch àti gbọ́ ti sweet banana ẹ jẹ́ adóṣòdì wò ká dóṣòdì òkè ká dóṣòdì ìsàlẹ̀. tó ń wọlé àkejì. mo ní ẹ jẹ́ adóṣòdì wò ká dé Òṣòdì òkè. ó gbọ́ Yorùbá ẹ jẹ́ adé Òṣòdì òkè wò ká dé adóṣòdì òkè wò àbí ṣé bí mo tún ṣe sá mọ bí tí mò ń rí. court ó dà nípa a máa close kínní ìsọkúsọ wọ́n lè ń gbọ́nú ní. pé ọ̀rọ̀ mi ò yé wo ti bọ̀ jẹ́. ọ̀rọ̀ ni wo bọ̀ mi jẹ́. wo bọ̀ mi jẹ́. ìwọ ló ń bá ẹ̀jẹ̀ báyìí. ìwọ ló ń bá ẹ̀jẹ̀ báyìí. ẹ̀jẹ̀ mi bá ìwọ ló ń bá ẹ̀jẹ̀. bá mi ìwọ ló ń bá ẹ̀jẹ̀ mi ṣe báyìí. báyìí ló kó wọn náà. ẹ rò pé ègé àwọn ọ̀rọ̀ kan wà tí a máa ń sọ pé mi. ọmọdé yìí fẹ̀fẹ̀ sílẹ̀ kó jẹ́ àmì ìrìnsè èmi rẹ̀ ládòwò pọ̀ èmi wọn kọ́ ẹ wo Òṣòdì òkè tó ń mì jìgìjìgì ẹlẹ́rọ ra mi jìjì tó ń mì jólójóló má wá ríwó ọjà má wá ríwó ọjà ṣìngín lè rí àfẹ́dùn wọn mi àyù àwùjọ lùgbà yí pẹ́ ní dípò pẹ́ńtò olúbùnmi wàsímù original Land Cruiser. sí tí n bá ń kọrin gbà mí ìyẹn mo fi ń sọ fún gbogbo àwọn èèyàn pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fa àwọn olólùfẹ́ mi jíǹkì mi tí n bá kọrin gbà mí mo lè kọ orin sílẹ̀
ṣé rí bí tá a bá ti ń ṣe practice lọ́wọ́ àwọn àjàsà mi máa ń wá látọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ tó dẹ̀ máa bá mu lọ ni nígbà tí mo kọ́ débi ẹwọ́ Òṣòdì Òkè tó mì jìgìjìgì ẹlẹ́rọ àmì jìjì tó mì jólójóló má wá rí owó ọjà má rẹ̀ wá rí owó ọjà ṣìnkí lè rí àfẹnumọ́ mi ayò àọ́jọ́ lùgbà yí pẹ́ ni nítorí ni pòdúsà tó wà lórí kọ́ńsò lálẹ́ yìí ló ní ẹ̀fẹ́lẹ́kùn títò pẹ́ńtò olúbùnmi bazum original Land Cruiser. Ó sì wá di àṣà bàbá rẹ́rí orin yìí àtàwọn olólùfẹ́ o àtọmọdé o àtàgbà o ó wá di national anthem. Ìgbà tó pẹ̀lú orin tó mú Òṣòdì wọ́n rò bó Òṣòdì gangan Òṣòdì nǹkan tí ó mú mi kọ orin ni pé ṣe rí most àwọn tó ní ọ̀yàn tó bá tóbi ojú máa ń tì wọ́n láti gbé wọn jáde ṣùgbọ́n ní country mi nǹkan tó fi ń ṣàpọ́nlé nìyẹn kí ló mú obìnrin kí ló mú mi tẹ mọ ìwọ ló mọ bẹ́ẹ̀ kí ló mú obìnrin náà ní ayé tá a wà ẹ̀sìn tán lọ ń fi ọyàn kún ọyàn wọn tún lọ fún ó ṣe ọyàn kọyàn nísìnyí ó ti di ntí àwọn náà àwọn tó máa déwájú Adéwùsì tó máa mì báyìí iṣẹ́ ọjọ́ yẹn ó close nìyẹn bẹ́ẹ̀ ló máa kanra máa ní kámẹ́rà mọ́ mo ní kó yá kí ni kó máa yà mo ní kó yá kí ni ó ti ṣe kọjá lálẹ́ nígbà tó fóònù ní pé ó ṣe já òru ìná fóònù bá mi àgbà ẹ̀ṣẹ̀ mi bá mi àgbà ẹ̀ṣẹ̀ mi òótọ́ rí mi sọ wá ó ń pa wá wọ́n fọ́ pápálàgbà púrọ̀ náà ó púrọ̀ náà ìgbà ìwọ ló ń purọ́ kù fún gbogbo èèyàn ẹ ṣe wá wò wá. Yorùbá Swaga 24/7 ìgbádùn ramúramù pẹ̀lú gbogbo amúlùdùn ògo gbogbo ọmọ káàárọ̀ oòjíire unlimited entertainment. ohun mi kí n bá yín ṣiṣẹ́ mọ́. kí ló ṣẹlẹ̀ ṣé mo ṣe é. bẹ́ẹ̀ ṣe ń wò mí mo kó dajì inú wa Jésù torí Jésù ni ó fẹ́ kéèyàn máa mú kan mọ́kan kéèyàn máa ṣe rúdurùdu náà dáadáa. wá Èkó ṣó wa ókè ṣá àwọn wo ló ń ṣe rúdurùdu. mo ara mi yá gan ni o tó bá yẹ pé dókítà ní tẹ mọ kíní stethoscope tẹ mọ fi tẹsí yẹn o ẹ mọ̀ pé ara mi yá gan ju kíní lọ ni o so ti yé yín bẹ́ẹ̀ ṣe ń wo ẹ̀rí ọkàn jẹ́ kémi ọgbádùn o ẹ̀rí ọkàn jẹ́ ń sinmi o kò sí nǹkan méjì tí mò ń rò tí máa ń drive lọ mo máa ń rò pé ìyá ni màá fi kẹ́yìn ayé mi ìsìfẹ́ jìyà bẹ́ẹ̀ ṣe ń wò mí. ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi sìn ni ibi tó ń dorí ọ̀rọ̀ ẹ̀ kan tó ń yá sọ́tún yá sósì yẹn ó ṣẹ̀ yé mi ibi tí bus stop ọ̀rọ̀ ẹ̀ tó ṣẹ̀ ń lọ ni ṣó wá rí àtiwọ́ àtàwọn tó rún ẹ wá bá mi wò ẹ gbà. kọ́kọ́rọ́ mi kọ́kọ́rọ́ ọkàn mi ni kọ́kọ́rọ́ mi kọ́kọ́rọ́ ayọ̀ mi ni mo ò jẹ́ fi lẹ́nìyàn lọ́wọ́ mọ́ ènìyàn burú wọ́n lè sọ́sọ́ mi ènìyàn burú wọ́n lè sọ́sọ́ mi. as long as ó yẹ pé nǹkan tí mo rán ẹ tó bá bá mi kó wá wàhálà máa wà o. secondary ní tiẹ̀ primary ní tọmọ tó wà lọ. kọ́kọ́rọ́ mi kọ́kọ́rọ́ ayọ̀ mi ni mo ò jẹ́ fi lẹ́nìyàn lọ́wọ́ mọ́ ènìyàn burú Valentine tí ó wow. Yes. àbọ̀ kárò tèmi ò fìgbà kan má fàyà rè wíṣkì tí yín ni kẹtẹra mọ́. Nígbà tí kárò tí ẹ̀ wá gbára dúró kí ni wíṣkì tèmi fẹ́ fáyà kí ló fẹ́ tẹra mọ́. ọ̀rọ̀ ẹyẹ ọkùnrin lè ṣé mọ̀ pé sùúrù la fi ń lá abẹ́ gbígbóná ni. fi sùúrù lẹ̀. kọ́kọ́rọ́ mi kọ́kọ́rọ́ ọkàn mi ni kọ́kọ́rọ́ mi kọ́kọ́rọ́ ayọ̀ mi ni. Hello olùkọ́ òmùwẹ̀. ẹ̀gbọ́n ṣẹ́yìn náà ti ń jáde ni. mo kàn ní kí n wá lift ẹ̀ débi tó ń lọ ni. irọ́ o ibi tí mò ń lọ jìnnà. ẹni tá a bá fẹ́ nílé ẹ̀ máa ń jìnnà yìí o mo lè gbé ẹ dé anywhere.
àwọn ibi tí máa yà pọ̀ gan. mo mọ̀ dájú wípé ibi tèmi ń lọ ó likely kó papọ̀ mọ́ ibi tí wọ́n lọ so wọlé kí n gbé ẹ come on. òye ọ̀rọ̀ mi kò lè yé ní kankan. àti túṣu dé ìsàlẹ̀ ìkòkò ó máa ṣòro díẹ̀. àní kàkà kí gbajúmọ̀ ó jọ̀pọ̀ lọ ẹni tí ó pa kọ̀ǹkọ̀ fún ló yẹ ó jáde. òye ọ̀rọ̀ mi kò lè yé ní kankan. ta ló ráyè tiẹ̀ nínú àráyè tiẹ̀. tó bá ṣe anything funny màá fọ́ ọpọlọ ẹ ká sínú mi. kí ló tún ṣẹlẹ̀ mọ́ mi kí ló tún dé. abẹ́tọ̀ wípé oúnjẹ ẹ̀gbin ni. ṣé oúnjẹ ẹ̀gbin ni. bí màdóyìn bá ṣe bí ẹlẹ́dẹ̀ abálùjẹ tẹ́rù yín bá jọmọ ènìyàn ò ní kú kan. Stop lying! She's lying. My name is Richard. Richard ni mò ń jẹ́. wàá sun ẹkún tó jẹ́ pé wọ́n á rẹ̀ ẹ́ tì. ẹgbẹ́nu lọ àwọn ẹ̀yin àgbà òṣì àgbàyà. You are a disgrace to the family. I kill people like I kill him. You will sing and you will sing. ó refuse láti dúró tì. òye ọ̀rọ̀ mi kò lè yé ní kankan. òye ọ̀rọ̀ mi òye lọ́hùn. òye ọ̀rọ̀ mi kí ni ká ti gbọ́ ọ́. èmi tí mò ń dúpẹ́ tèmi yé mi ogun tí mò ń dúpẹ́ lórí mà ló yé mi èṣù jẹun máa mọ̀ pọ̀ lórí ayé mi ọba tí kò yí padà ó ṣe ó bàbá. Ìwọ̀n mo rọ̀ mọ́ nígbà ògùn lè báyìí àtọ́ pé ara ẹ̀ bá mi yọ̀ ẹ̀ bá mi mú jọjọ nǹkan kan ṣe mí ọ̀la láfíà ìdẹ̀ tún fa kọ́sí mo fa pa ewúrẹ́ jiyàn mo tún mọ lómi ọ̀sán sí òkú lára lé ẹ̀tẹ́kọ̀ láyé náà bùrákàdì ajagunrajà lọ́ba wa. Ọlọ́run mi unstoppable Ọlọ́run mi unbreakable Ọlọ́run mi untouchable. You are the Lord, merciful God, no shaking, no darling, no problem. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Unstoppable God, unbreakable God. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. You are the King of kings, you are the Lord of lords. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Shaking of glory, I am that I am. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Ọ̀nà ńlá kájẹ́ wọlé kàṣírí mi bò kálúbárì kàwọ́ṣẹ́ mi. Ọ̀nà ńlá kájẹ́ wọlé kàṣírí mi bò kálúbárì kàwọ́ṣẹ́ mi. Ọ̀nà ńlá kájẹ́ wọlé kàṣírí mi bò kálúbárì kàwọ́ṣẹ́ mi. Ọ̀nà ńlá kiri bá ti ṣe kàṣírí mi bò kálúbárì kàwọ́ṣẹ́ mi. Bashiru Shanga. Musanga. Kàríà. Sọ́yẹ̀rì lẹ́rìí wò bí ìran yẹn nínú sinimá wa tuntun Mr. Magic àwa ló ní sọ́jà. Pidán. Mr. Magic. Mr. Lati. Ọ̀pọ̀lọ́ fẹ́lifẹ́li. Pidán. Sọ́yẹ̀rì o. Mr. Magic. Máyìírí ẹ̀ wò. Pidán. Ọdúnladé Adékọ́lá. Mr. Magic. ṣọ́ọ̀ṣì tú bẹ́ẹ̀ ni bàbá atẹ́gùn òjò ló tú ni. kò sí nǹkan tó jẹ́ bí ju tó a lè lọ kó máa lọ wájú máa tẹ̀lé lẹ́yìn. ẹ dákun pásítọ̀ ṣé ẹ lè bá ń la ẹnu yìí díẹ̀
ẹ̀yà wẹ́ ẹnu ọpẹ́ rè ẹnu iṣẹ́ àríwá yìí ọ̀dà ẹ̀ pàdé. tí wàá là wọ́dà tó swagalicious comical magical film Mr. Latin. Gentlemen, my name is Mr. Magic. àwọn kan náà júwèé ibi pé tí n bá dé ibi kò sí nǹkan kan tẹ́ ẹ̀ ní ṣe fún mi láti wo mi lágbára. láìnú ẹ yọ àwọ̀ ìsìta dá padà fọwọ́ ṣojú ẹ báyìí. kí lẹ rí ṣẹ́gìrì létí ló ń bọ̀ yìí. ṣẹ́gìrì létí. ó nìyẹn ẹrù ńlá. wọ́n sì ń gbẹ́ látòrí títí dé hood kò sí bí gan ṣe lè lé tó tẹ bá fọ́ sí méjì fọ́. èyí tó jẹ́ ṣóńṣó ń bẹ̀ ẹ̀yẹn kan rúmọ́ǹdì kò lè wọlé. bàbá máa wọlé mẹ́ta ó máa wọlé o. Bashiru Shanga fọwọ́ kan ọmọṣẹ́. fọwọ́ kan ṣẹ́gun. $1 million ni oògùn ìbọn original. ẹ fún mi ní ọwọ́ àlàáfíà yìí. ìyàwó yín ńkọ́. Pastor Mrs. wọ́n wà mo fi wọ́n sílé gan kí tó jáde kó dà inú àwẹ̀ àtàdúrà gan báyìí náà wà bíríbírí gan gidi bàbá. kí gbogbo ọ̀rọ̀ yóò tó níyànjú pátápátá ìyàwó yóò débi. ó máa lágbára díẹ̀ sà. kí ló dé. Pastor Mrs. láti tẹ̀lé mi wá bí ó máa nípọn díẹ̀ á bèrè lọ́wọ́ mi gan pé báwo lèmi gan ṣe débí báyìí. ẹ máa gbọ́ pásítọ̀ ìdí pásítọ̀ Mr. fi wá bí pásítọ̀ Mrs. náà débi ẹ gbàgbé ọ̀kàkà tó. ẹ má bínú o. ọ̀wárìnká ọ̀láyọ̀mí ọmọ Josephine. Mr. Magic ló sọ̀rọ̀. Musanga Baria Musanga Baria ẹ̀bà ògúnfe ẹ̀fọ́. jẹun mo gbé o jẹun ẹ jẹ́ kí ni. mi mọ́ o àìjẹ́ bẹ́ẹ̀. mò ń gbà tí mo wá pinnu ọmọ yín wá yà wá wòran ó wá gba súùtì ọgbà síngọ́ọ̀mù ẹ jọ ṣé mo wọnú ilé yín wá pidán. tí kòkó bá ṣí àwọn ọmọ mi ẹni máa fọlọ́pàá mú. ẹ lè kìlọ̀ fún ọmọ yín tí ọmọ yín ò bá gbọ́ ẹ lè dín ọmọlẹ̀ kẹ́dì ọ̀n sẹ́ni mọ́. sọ́yẹ̀rì lẹ́rìnwó bí ìran yẹn nínú sinimá wa tuntun Mr. Magic àwa ló ní swagger.